irọ́ ni wọ́n ń pa Yorùbá ò lè parun. Irọ́ ni wọ́n ń pa Yorùbá ò lè parun. àníbòrùn bá yọ yóò yọ kárí ayé, bóṣùpá bá ràn yóò ràn tí létoko àlàkanlẹ̀ gbò ní tòṣùmarè. ànímọ̀ kí n káàbọ̀ sórí ìkànnì wa, ìkànnì yín The Yorùbá Social Arena, ibi tó ṣe wípé wọn àmúyangàn lèdè àti àṣà Yorùbá. àní lówelówe làálùlù àgídìgbò ọlọ́gbọ́n níjó ọ̀mọ̀ràn nísìnyí mọ́. Yorùbá bọ̀ wọ́n ní eégún tí yóò padà bọ́ àgọ̀ sílẹ̀ dèèyàn, ìwọ̀nba ló yẹ kó rorò mọ́ lábẹ́ aṣọ. èyí túmọ̀ sí wípé ìwọ tó bá wà ní ipò kan lénìí tó sì mọ̀ wípé ipò yẹn ó padà kúrò ńbẹ̀ tó bá di lọ́la, ìwọ̀nba ló yẹ kó rorò mọ́ lórí ipò náà, torí tó bá kúrò ńbẹ̀ tán tí ò ságbára lọ́wọ́ ẹ mọ́, kí ló fẹ́ káwọn èèyàn ó ṣe? báwo ló ṣe fẹ́ rí níwájú àwọn èèyàn? ẹ̀mí ìlérí jù báyìí lọ lórí ètò lónìí. orúkọ tèmi ni Mujib ọmọ ajé, omi ni finest, omi ni black, omi ni directional, sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń rọ̀ bí ọ̀wàrà jù tó ń gbóní lè mọ̀ lẹ́rù, gbẹdẹmukẹ òòṣà tí ń dẹ́rù bójó, àfínjọ́ ọmọ Yorùbá tí ń gbé lódùmarè, ẹ̀jẹ̀bìlẹ̀jẹ̀ ẹ̀rù jẹ̀jẹ̀ fáwọn tí ò tẹ́gbẹ̀gbẹ̀ níwọ̀n. ire o.